àyè fi òkú tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run òkú náà ní ìdí àdúrà ni òkú ní ìdí àdúrà ni. naam. abábọ̀rọ̀ fi. hasihi mafatihu sururi tadhkiratu mashayikhil Ilorin tadhkiratu mashayikhil Ilorin. àwọn tó lóko ní lọ́wọ́ á mú àwọn ọmọ wa fọlá àwọn tọrọ pé wọ́n náà tó ní lágbájá yìí olóko jọmọ yìí ní olóko Ọlọ́run ọmọ yìí yóò ló jẹ́ èèyàn. hadhihi mafatihu sururi tadhkiratu mashayikhil Ilorin tadhkiratu mashayikhil Ilorin. ṣùgbọ́n mo fẹ́ yanjú ọ̀rọ̀ kan kó Ọlọ́run ara wa gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ kan wọ́n ń wí bákan Ọlọ́run dákun foríjì gbogbo wa o. àmín. gbogbo tí kálukú bá sì ń sọ ni pé kọ́nà wọ́n gbà sádùúrà fún wa pé wọ́n fi ká dépò àwọn ẹni Ọlọ́run ni kọ́nà mọ́sá ìyá wa náà débẹ̀. èyí táwa mú lọ́wọ́ nísìnyí ni pé nígbẹ̀yìn wọ́n tún sọ báyìí pé tíra kan ọ̀rọ̀ àsìgbọ́ tó àsìwí ẹ̀bí àsìwí ọ̀tá sì gbọ́ ẹlòmíà sí ọ̀rọ̀ gbọ́ yóò wá yà lọ bá mi fẹ́ni Ọlọ́run bá ní kí tíra yẹn wà lọ́wọ́ ẹ̀ àwọn ẹni Ọlọ́run kan ni wọ́n jòkó ń lù lọ́rin gẹ́gẹ́ bá ti wà yìí náà nínú àwọn àfáà wọ́n wá rí i pé àwọn tó ti lọ ọ̀dọ̀ Ọlọ́run tàǹjọ́lá àwọn irú àwọn kan lèmi náà ń dákọ̀ nílùú Ọ̀yọ́ yìí nísìn bàbá wa Sheikh Abdulaziz èso ẹ̀lú bàbá wa Kọ́ládé gbogbo rẹ̀ lárúbáwá ló máa Kọ́ládé wọ́n tún fún láàfáà pàápàá wọlé yìí Ọlọ́run àfáà ọlọ́mọsàkẹ́ gbogbo wọn Ọlọ́run kọ́ dákun kó bá wọn kí àwọn àgbàlagbà èyí pé báwọn táwọn àgbàlagbà jẹ́ náà láàrin yanjú yìí àárín yanjú. Allahu Akbar. Ọlọ́run kó bá yanjú rẹ̀. wọ́n wá lọ kórúkọ àwọn àfáà tó ti lọ ọ̀dọ̀ Ọlọ́run kẹsà àwọn àlọ́ni nìkan Haúsá ń bẹ nù wọn Fúlàní ń bẹ nù wọn àmọ́ lọ́ni yìí náà wọ́n gbé táyé sì ṣàǹfààní lára wọn wọ́n wá kórúkọ wọn wọ́n wá lọ bí 100 ó lé wọ́n wá gbé 100 kan jáde nínú ẹ̀ náà níbẹ̀ lọ́wọ́ yìí. Allahu Akbar. àyè fi òkú tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run òkú náà ní ìdí àdúrà ni òkú ní ìdí àdúrà ni. naam. abábọ̀rọ̀ fi. hasihi mafatihu sururi tadhkiratu mashayikhil Ilorin tadhkiratu mashayikhil Ilorin. Abdulaziz Ìlọrin dà. ọ̀rọ̀ kí ni. هذه مفاتيح السرور تذكرة مشايخ الإلوري تذكرة مشايخ الإلوري. wọ́n wá gbé àfa àwọn àgbà tẹ́mọ̀ kò sẹ́yìn ẹni tó méjì àfa àti mú kálámù lọ́wọ́ yóò gbọ́ pé àfa kan jẹ́ Abubakar Siddiq Agbarigidoma. bẹ́ẹ̀ni. àbí ẹ̀yin àfa kódà a máa gbọ́ ọkọ wọn Ọlọ́run bá kẹ́ wọn wàlíyìí Ọlọ́run ni wọn Sheikh Abubakar Siddiq bin Salahuddin Agbarigidoma ọ̀nà tó ń gbà wọlé síwájú Ọlọ́run ní gbogbo irú àwọn àfa tó yòókù tí ń tọrọ ìyọ̀dá lọ́dọ̀ wọn yìí wọ́n máa fọlá yín tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run tẹ̀sí mọ́ bọ́ọ̀rọ̀ ẹ̀dá kan bá fẹ́ yíwọ́ láàrin ìlú tó lòun fa kò tóra wọn àwọn àfọ̀njálàbí ọ̀wà sọ pé lọ́ọ́ mú ọkọ̀ àwọn èèyàn tó bá àwọn olólókò nùlù yín bíi ogun bíi 11 bíi 7 wọn lọ́ọ́ mú wá ẹni ọba lóko láàrin ìlú yìí nì kò sí nǹkan kan fọlọ́run tẹ̀ lóko wọn ṣéwù bíi dín nílá ẹ̀ ṣéwù báyìí wọn àwọn tó lóko nìlọ́wọ́ á mú
àwọn ọmọ wa fọlá àwọn tọrọ pé wọ́n náà tó ní lágbájá yìí olóko ọjọ́ mọ̀ yìí ní olóko ọlọ́run ọmọ yìí yóò ló jẹ́ èèyàn. هذه مفاتيح السرور تذكرة مشايخ الإلوري تذكرة مشايخ الإلوري. ọwọ́ bẹ̀rẹ̀ lórí ṣé wàá límì. رحمه الله. tí gbogbo ẹ̀yin tẹ́ wà níbí ń gbé ṣé wàá límì ni wọ́n lọ́tẹ̀ lọ́rin. ọbẹ̀ lórí ṣé wàá límì àtàwọn tó bá ṣé wàá límì sí lọ́hùn. wọ́n wá rí i pé wọ́n wá mú àfa àgbàlgidi mà wọ́n mú ọkọ wọn dákun wọlá karama ṣé wàá límì wọlá bó ti ṣe wọlá àpọ́nlé tí ń bẹ lára ẹ̀ jẹ́mi náà ojú ló kọ́ láyè sì gbé mi gá láàrin àwọn ẹgbẹ́ mi kí wọ́n mọ̀ mí. هذه مفاتيح السرور تذكرة مشايخ الإلوري تذكرة مشايخ الإلوري. بأسمائك أفهم أبراوفي. نعم. أفهم وبالكتب الذي سألتك بالكتب الذي منك أنزلت وبالمرسلين المنقذين من البلوى وبالعلماء العاملين بعلمهم وبالأولياء السالمين من الدعوات. àwọn àfa al-Ameen بعلمهم. tó gbogbo ìmọ̀ wọn tí wọ́n kọ́ ni wọ́n lò wọ́n fi ṣiṣẹ́ yàtọ̀ sí pé nǹkan jà fà lásán. وبالأولياء السالمين من الدعوات. wọ́n lọ mọ tó bẹ̀ ọ́ lórí nǹkan tí n fẹ́ yé o mo fọ àwọn wàlíì rẹ mi bẹ̀ ọ́ àwọn wàlíì rẹ wo السالمين من الدعوات وبالأولياء السالمين من الدعوات. àwọn wàlíì rẹ sí tí wọ́n bá ti débẹ̀ nípò wọ́n yẹ pè mara àwọn káwọn débẹ̀ ẹlòmíì dépò kan yóò sì mú pẹ̀lẹ́ mọ́ bẹ̀ irú àwọn wòlíì Ọlọ́run bẹ́ẹ̀ àwọn tí wọ́n ti ń tó ṣe fún wọn nípò wọ́n ipò tí wọ́n bá ti dé wọ́n yẹ pè mara àwọn káwọn débẹ̀ ẹnìkan àwọn àfa lọ́kọ̀ọ́ fún Ọlọ́run lọ́kọ̀ọ́ fún ta ni wọ́ ẹsọ yọ rẹ lójú. وبالعلماء العاملين بعلمهم وبالأولياء السالمين من الدعوات. bàbá wa rí tíra ni ọwọ́ aláṣẹ́dì Ìlọrin mẹ́ àwọn Ìlọrin ní àwọn àfa àwọn ní èyí tó bá wà wọlú wọlá alágbájá wọlá àpẹẹrẹ tó ṣe fún un bàbá ní bọ́lá òun ti ṣe wọ́n là á fi tọrọ dẹ́kun yọ̀rọ̀ mi náà níyẹjú ọ̀rọ̀ mi ò níyẹjú bọ́bá tẹ̀ jẹ́ pé mo jẹ ègún nù fámìlì wa ni yọ tán ìnira yìí pọ̀. هذه مفاتيح السرور تذكرة مشايخ الإلوري تذكرة مشايخ الإلوري. ìrọ̀lẹ́ wa ní bẹ́ẹ̀ bí gbogbo ìlú kọ̀ọ̀kan náà ní tiẹ̀ pé àwọn àfa ẹ̀rí pé èmi tí mo jẹ́ ọmọ yín kékeré yìí ń dákọ̀ àwọn kan tí àbí láwọn àfa àwọn wọlé Ọlọ́run lẹ́yìn. gbogbo àwọn àfa ni wọ́n dùn fi tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run ẹlòmíì ọwọ́ àfin tó yé ilẹ̀ ẹlẹ̀ ohun tó súnmọ́ ẹlẹ̀ tó yí mà ní wọ́n lépa kiri wọ́n dẹ́kun Ọlọ́run mo fọ́ láwọn àfa àwọn yìí bẹ̀ ọ́ gbogbo àwọn tá a pẹ́ síbí yìí lẹ́ni ẹ̀rí àdúrà táwa sí lọ́dún nù àṣàwọ̀ orúkọ ọgọ́rùn-ún àwọn àfa yìí àwọn amúlọ́kọ̀ọ̀kan dẹ́kun Ọlọ́run wọlé àwọn àfa àwọn yìí Ọlọ́run wọlé abó ti sẹ́ni kọ̀ọ̀kan wọn omi ìlú wọn nílé tí ń gbé ó sì ṣe ẹ̀rí ìlú Ọ̀yọ́ náà kí mo wá yìí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà gúdù lẹ́ẹ̀méje yẹ́ẹ̀sì mẹ́fà tálàfin wíńjẹ́kẹ́ ní náà ní gudugudu méje yàyà mẹ́fà. هذه مفاتيح السرور تذكرة مشايخ الإلوري تذكرة مشايخ الإلوري.